Edohia wabedene. Edohia wabedene. Edohia feveve wabedene. Edoniro wa kebedonirisi wahia bedene. Waboweo, wabavao, wabotao. Dege, dabo ni maye nege khae. Ituwahia o, megbere to ya tuwahia. Wado de wama, do de mado o wama. Emo wa me de ama. E baba kevi ye de ama. Odo kere mo de ama. Ekinu wado de okiase. Ubonu wagbe de omo hu. Emo ni ne gie wi wa ya fe de yan ye ogwi wemi. Na tie suku. Di yan yo, di yan webe, di yan be pa be gbe fun eniyan. Wa dia agbo ya ran wa o. Na gbona wa ya imabo. Na we no keke na o. De agbe. Edohia fe tuti o. Edohia fe egugun o. Talibalongi mamu so we ni ma o. So I say greetings to everybody. This is Edo folklore gathering. It's a time for Edo people to gather together and to rehearse in good faith those great values that God has given to us. The great values that God has given to us. So we invite other people to join us and learn and share in these values. The media people, they are ready. We hope you benefit and God will bless you also in this program and presentation. Okay, we have to pray now to start. Lord God Almighty, we are grateful for this day. Thank you, O Lord. You took us to bed last night. Thank you, O Lord. You brought us again this morning. Thank you, O Lord, because all days and nights are before you. We glorify you, God. Thank you for the blessings you have for today. We want to share and share with other people. May they be blessings to all of us. Edo people are gathered together to learn and relearn and rehearse our values. May they be meaningful unto us, O God. May thou bless our people, O Lord, and help us to find good life and a good fulfillment. In the name of Jesus Christ. Amen. Woyagbon kebe wori malubia national remark by we na weso ya fe akara we yaye weso salubaba ma we to gedo ma we maka ma we je gbe mare la wo ge me ke don dia wo himu la fian gbe wo ma o gedo edo ne wi me la fian gbe ma baba e jagbon bi ma odi eke e jagbon bi ma wo hie e jagbon bi ma re na ma yin e jagbon du ma mu ejagbon mi ma nu rie ni ma salugba nu dazi ituti ewe o no kind do never no kind do never have ever given salugba nu dazi la ho eyo bo ni ma o gwe ma re ba na idie na ikaka boy mi o ni Jesus Christ no be salugba is wa ya we is o is wa we o wa ya bo yan eni wa ni ro wa ari en ha o to taba wa bokia o wa beti ani kere ni ado de bawa na koko wa ibobo ekugbe o ga tien yo man magbare wa bokia o etio sa tv o bokia koyo Richard Sunday o bokia temen koyo Nelly ovia bokia o o were bo koyo o emegbe de ko vun e money lórí ba eniyan we je ba ọ̀gá to boy you mo ba o mo ba adigwe mo ba da fun wa ba en ba yire adigwe mo ba da fun wa adigwe mo o pabo nenu ya pobo owo nu pagbo ki pagbe kuyo eno ma gift kuyo e wori wo se ye obe wori o wo ni otewo boko ti shakiri edo nya ni ya owu ya do o kuyo bota o ya di so na yin obokan o kuyo Andre Amato obokan yo ko owan Collins Orobosa obota o wa ya boki wa wese na ka be udari o ma be wo na supon we na no
do dim so in there. And why my bow, a gag no. Any system of well, any simple. Hell, yaga. Oh, my boy. Aso boy, boo. They didn't want to know what. Why my bow, why are hunting on the why you go to a Tianica? Tianica, I didn't mind go woman. Oh, young boo. What is young boo? I saw by a boo. God will brother. Solomon, don't the book. We are a bond to you. What mouth? Like I huh? Wegman, any do is na ye adi swen aya swen ade aya swen any huh? Owo eva eha eden isen eni do isen na ye adi swen adi adagbasa ní bàtà lóyọ adé àsùnwọ̀n o gẹ́gẹ́ o ènìsẹ́ náà o ìsísẹ́ yàkíyàn náà o ènìsísẹ́ wàsùnwọ̀n o àsọ́bọ̀yọ ènìsísẹ́ adé àsùnwọ̀n ènì ẹ̀dọ́ náà o ẹ̀yẹ́ ní gàbà yìí ènì ẹ̀dọ́ adé àsùnwọ̀n ìsẹ́ngbàlọ̀ bọ̀ gòyìn owó Goyeva, Goyeha, and say, I had this one. I asked one, right? I am where you talk. I don't be my auntie, I am where you talk. I said, I didn't know. Anyakana. Goyeha, and you know, and never keka. Aden ya kọlu gbegbe eni akana aden ani eni o goyi eden goyi ise goyi ehan goyi ọkian o goyi ọkian o goyi gone oyama Taubum. Ogi mena hiyo. Me yere beso me mare yesuru. Adesuwa ade aso Adoge ade aso Adodo ade aso Adagbonyin ade aso Adolo ade lo Aduwa owó ìva ìha ìnẹ ìṣẹ ìhà mẹwàá gbọn òkú ọgàgé ni dógbẹ orí ẹ dógbẹ o níhì níyàwó wàá gbọn náà gẹgẹ kọlíjì ọrọbùsà ọwẹ àdésòdẹ ọni ẹ ní o màmá mi ọ ni wàá gé yàwé ìyàwó ìṣàwé yà ẹ ní wàá gé ọbẹ máa ò dé ẹjọ náà àdésùwà ọgbẹbàwọ nílé ọ̀fíà àdésùwà owó adúyì ìva adazẹ ọwọ́ ni ẹni adúyì adún wàá rí ìrìn àti adúyì adún ọlọ́gbọ̀n ìva adún ọgbẹ́ aládùúyì náà wàá rí òwúrọ̀ òwe gbẹ òhìá ẹ̀ andré amato àdésùwà owó adìa ìva adìagbọ̀nyìn adàgbọ̀nyìn ẹ̀ha àdésòdẹ ìdẹ́n ókè ọ̀fẹ́gbẹ́ ìyá ẹ̀wọ̀ Richard Osunde àdésọ́wọ́n owó àdébàsún ẹni náà àdébàsún wàá rí yẹ ẹni náà yẹ àdébàrẹ́ ókè ọ̀sọ̀ àdébàrẹ́ ókè àdésùwà àdúwà gbẹ́ sọ́mọdébùjà àdésùwà adazẹ gbẹ́ẹ̀ adazẹ ẹgbẹ́bọ̀ ẹni o mr ọdún adazẹ mr adazẹ ọ̀wé mà ọ̀nàyìn náà adésùwà adéya ẹ̀máà ni o adéya adọ́lọ gbẹ́ẹ̀ adébàn adéyọ yorùbá ni adéyọ adébàn
Adeban. My own though, so when I answer be having a woman. A tiosa, a desuwa, a de no more. A desuwa, a de no more. What we do? A deso de, huh? Yeah, a deso de, I have your way. You have him, a deso de, a danegbe. A desuwa, na danegbe. Desuwa, na danemo. We do like a tiosa. Ubeo. Okay, Orobosa. Adenomo. Ube. Adenomo ni ave help there. Do not do. And where we do and you. Yeah, carry do and you. Brenda. Ade. Ogo. Adesuwa Eva. Adedo Eva. Adelabu. Odori Eva Bayo. Adelabu Ayaka. Ade do. Ade Yamba. What are they? Ade Yamba. When you. Don't be my one able. And near to no way near. No magi, Adesuwa Bay, Adesu the Bay, Adeseki. Oh, Adeseki. Omonabi Adeseki. Okay, no free. Bay, Aduwa, Bay, Adolo Bay, Owo, Eva, Eha, Ena, he said. And the magi, the white bisho. Bezowa. Oh, man. Robots are where Adolo and Matano. Adori. Adesuwa wo adore eva aduwa eha adodo ine adolo ise adolo ari aroyo adolo gogo ari aroba adolo azi oli o Cynthia osaro adesuwa wo adesodo eva adodo eha gbe lari obiedu Adesuwa wo Adebame Eva Be Collins Aduwa. Hey, Tianwa ya o Obobo. Hey. Alagibiedu yawa. Alagibiedu. Obede o. Inisen gege agwa lo. Inisena. Hey. Iwo yona oda wakwere o. Wakwere. Wegban Eniedo is Eniedo no among me saying one. You say na ye agri soin agri soin Eniedo is ogo eva eha ena is Eniedo is na ye agri soin agri Eniedo no wage agmedo wa agme yo baba agi asun o agi agasedo mommy agasedo edo yere agi asun oh ise no goyi owo goyi eva ho gbenu evo goyi ha okian o Idia do na ye agi sun goyi na okay goyi say goyi say Idia do na ye agi sun aga sedu aga ona ariema Goyi ha, goyi o, going, oh, gone. Tamu agahowa, arewa. No maya gawari. Agahowa. Ya tamebu yen wa ye we bita agahowa agedo agaku agagwi yo agaleladia agedia eko ageyisi yo openi no ageyisi oni ma mona bia ye isi oni ageyisi yo agongon
agogo se adege fon salobo agbe yage de dibe dogban okay Godwin Brenda agedo gbe aguwa agawa ohunugbe na wa aguwa magwagbo aga tise wanta aga ma ejodo aga sagbon ejodo gbe oye ene agbe oya ewo ovia nele ovia aga howa ejono aga wuyi my nde aga wuyi aga wonde enota aga wonde okay aga sedo gbe aga bese my hunide okay the man ya gbe oyedo lari oyedo age osa mata owo age do iha adere agegbe okay agedegbe mine na yoni ka o agedegbe anyway gbe hawo osunde agayedo yodo eni no wa gedo agimie mata aga miogogo asetingogo aga diagbon ba aga sedo edo yere osunde ogbe o onangino aga owa mari he chiye ba o osunde abi na aga howa okay agedo gbe vavo so madam dia agedo yono aga howa gbe aga sedo gbe hawo amato agedo aga howa aga sedo yono orobosa age no age mayo ageva okay ageva okay saro aga owa wari iyo aga owa aga wa aga do yono aga sedo yono debi aga ri emie mata are mie ko yono aga ri emie aga sagbon yemota aga ma bonti ayewa aga ma kibe agowa aga howa onugbo na wa aga agedo edebi wa yabo etiosa aga huwa agibie mata aga sedo mata aga ma mata aga mie ya wu we na wa mi abi ya wu ami ya wu aga mie ya wu arori mana uyaibo good etiosa orobosa na wa gbe agedo pa wa gbe eno magi ta ti se agedo aga diagbon aga sedo aga ju de no aga ju ni pa imari ni o ni edo aju orobosa aga ma eno magi aga ku wa nga agwe wa ma o wa ko body yedo okay obedo eni ise no eni do ise gege na ye wegbe ni edo ise na ye edi so wegbe eni edo ise na ye edi na hin edi so owo eva eha ena ise edi edo na ye edi so edi edokian edi eso edokian gbenu ebo goyi owo edi wa ni lo wa iwe va re ba wa bokian o wa gbuma o eni edo na ye edi so edi goyi owo goyi eva goyi ha goyi ene
Going sen. Going ha. Going. Going and near to that year. This one. Oh, Going. Okay. Going gone. Any mangualo. So, I go email. Edo waye. Edobo. You hear me? Edoba. Edobo. Edeki. Ko. Do that really agbedeki. Edeki. Okay. Edeosa. Edosa. Edosoma. Madage. Ediketi. Oh, do the Ediketi. Okay, you know, if you don't know, Ede. Larry, if you do, a dog go, bay, a diagbon, a diagbon, a timbal Napoleon, a diagbon, okay. All right. Edosa, a Debbie, you bay, a do worry, bay, Oviedo, Larry, Bobono, bay. So about them, a dog boy, you know, a dog over a hand, a dog by, you know, a Debbie, you know, what bay. It's a man, well, I'm not been there, and the Amato, a there, I bet you answer there, a dose of one, you know, a do, that's the come. Eduwu ọwata for eduwu iyofo ọnu eniro eduwu noro onipa eduwu iyofo dege edema ijono edema kiota edio na o andrea mato ugbe o inu ma gift edegbe edebi edigwe edikunwe Ogage akwa oyamahu otun osunde edogogo ediano edema ediano edosa ediage okay my honda ediage eduwa ediano wa we gbe o Oviedo edegbe ugbe edobo ugbe aro ero edobo edi obio ijowa no Cynthia Edo uyi gbe edit ogbeboyo owe edit ye ni edo esosa esosa mangwala edi idovande gbe idovande bobo edi idovande ni ki oni we yabo ofia edion we won ma gbe magwalo edion we dayi o ma gbe dayi ni ki di magwalo ona ngino edebi edion edosa edion edo ede ma gbe edo gbe o Fred omuragbon we so na re o edegbe owo edo iva edo mai ha ede mai ne ede ma kyota isen edo waye ti owa ihan ni bonu mo agbon Etiosa TV edegbe yono edo sege ho edo sege edo o ni no kike ere wa edo sege yo wa no ede ma kyota gbe edo bo gbe edo sa gbe spelling among bass won't walk back. Adore Edo Owo Edegbe Eva Edowande Eha Edowande Eniki Edowande Edosa Edowaye Isen Edugi Utayo Edugi Mete wa memani akobori Viedo afe so Viedo ya so Ovedo Isen we no Isen Gege gwalo Isen
my yes, in the way about with me. No, the way about with go to my reason. Wegman, a near do you say, now ye a best swing, a big. Wegman near do you say, now ye a best one, a big wa, a big who, a big mango, you know. Ye Jackson Jazz, a book, oh, Bakian Bano, de by my gagger. Wegman, a near do you say, now ye a best one. Igbe mẹ́rú egbe mùsè egbe goyi owó goyi ìva goyi ìha òkó goyi ìná egbe ẹ̀dùwà tàdégbèdégbè gẹ́gẹ́. Goyi ìsẹ́. Egbe na mo se egbe na to going ha going ma going oho kyo ogo be going ha going go ya mi egbe o ya mi egbe na mi egbe we ta mu nu da go go I mean, oh, wait, egbe rame, yodo. Egbe yeri ani mi eni. Egbe na hihwe oko. Egbe na hihwe, yodo. Egbe ọba Oghe. Mami. Egbe ọba Oghe kó egbe ọba wàyè egbe ọba Oghe egbe igi amọ̀mọ̀ okó egbe igi amọ̀mọ̀ àwọn tó lókìkiri rọ ẹ egbe náyà lọ bẹ́ẹ̀ egbe náyà lọ bẹ́ẹ̀ egbe ẹni ẹ̀dùn náà o mọ́mí ẹ̀ ó yẹ kí o. Ọ̀gá rọ̀ rí bí ẹ̀dùn. Debbie, ọwẹ́ egbe náà máa ń gbẹ́ rí ẹ̀dùn ọwẹ́ egbe náà mẹ́ ń gbẹ́ egbe duwa. Má yẹn nínú dẹ. Ok. Egbe wọn su. Má bẹ yẹn nínú dẹ. Egbe duwa rẹ gbẹ́. Okay, oh, Uyaibo, Uviedo. Andrea Mato, Egberame, I mean, I'm on Egberame, Bay, Egbe Balo, Ediveno, Egbe Balakame, you know. Egbe no Raye, Egbe no Raye, I want to. Egbe no ma dede. Egbe no ma dede. You know, Oya o, Abato, Robosa. Egbe mangio me. Emota, egbe mangio me. Egbe mangio me. Okay. Look at him, nini. And you know, egbe na ya lo ben. Emota, egbe. Egbova. Egbo wa wete agbin egbo wa wana egbo wa oya o na gero ovia egbeki evanta my mini de egbeki egbo wa yo wa no egbegi oya o ovia jaxi jazz abokan egbe balo evanta edi no egbe balo Amen. Egbe ibalo akame. Egbe name yodon. Egbe aya opa enwata. Egbe aya opa opodi na o. Richard Osunde. Egbe
egbe ọkaruwa egbe ọkaruwa yọnà egbe eva egbe nọma dede ugbe òsùnde sàrọ egbe rámẹ ugbe egbe uwa ugbe egbe àyà ọpa ugbe òpèdè nìkí o ìgbàgìrì ya ọpa Etiosa TV egbe balọ yàkà mẹ egbenuki egbenuki máa ń ní dẹ Friday mọ̀ràgùn òyà ìwọ̀ Etiosa Friday mọ̀ràgùn egbe rámẹ ugbe egbe balọ egbe balọ yàkà mẹ egbe ọba wàjẹ egbe ọba wàjẹ wà egbe ọba ọwọjẹ egbe náà ìwànà gbé egbe ọmọ gbẹ fò da egbe bu àwa gbẹ egbe ọmọ fò egbe ọmọ ìyọnà egbe ọba ọwọjẹ egbe ọba ọwọjẹ gbẹ ọmọ àgbọn nínú magic egbe náyà lọbẹ yọwà náà egbe rámẹ ẹyọnà òbó sàkèrè ìdẹ́mùdíà egbe ìbàlàkà mẹ yọwà náà egbe yí àdì ìbà egbe ìbàlàkà mẹ ìwọ egbe náà yọ egbe ìbàlàkà mẹ jásí jazz egbe rámẹ gbẹ egbe ìbàlọ egbe ìbàlọ àkà mẹ Izobas ọbùkẹ́ o ayémẹgbẹ díẹ̀ kó fún wọn ọ̀rá ẹ̀ àdóre egbe ìbàlọ ẹ̀yí ìbàlọ egbe ìbàlọ ẹ̀bùn wà ẹ̀bùn ẹ̀bùn bá ń gbẹ̀yàn wà mọ yẹ́dí àìwá egbe ìbàlọ yóò ní gbọ́n wà yá dẹ̀gẹ̀ egbe ìbàlà ká mẹ́. Egbe balaka mẹ̀ǹgẹ́ o. Egbi ibi li aki ami ẹni egbe balọ aki amẹ. Ọ̀tá o ìtì àwọn àyà náà wà tẹ̀mẹ́ni lẹ́wọ̀n tàgélé wa rí wa wọ́n tà ní kọ́ nù. Ọ̀pọ̀ bọ́ọ̀dì ọmọ ẹ̀fọ́ lẹ́kìnnà ẹ̀ tàṣẹ̀ bẹ́ẹ̀. Jásí jazz ọyẹ ìwà ní àtàṣẹ èyí dẹmùdíà egbe balaka mẹ jásí jazz egbe rámẹ egbe balaka mẹ ok ẹjọba ọbùkẹ́ o àdóre egbe balaka mẹ ok wàá rí wa náà ọdọbùsà egbe náà máa ń àdèdè ọdọbùsà egbe kie máa ń hẹ̀ ní ìdẹ egbe kie àdóre egbe ọmọ gìwẹ egbe ọmọ egbe ọmọ gìwẹ ok Ezobas egbe ọkaruwa ọhìá gbogbo di viedo ẹ number one ní Nàìjíríà o viedo ẹ number one viedo ẹ number one o ọwọ èdè o ìníṣẹ́ náà wẹ́gbẹ̀n ẹni iṣẹ́ náyé ìdáhìn o ìmá wá sùn ẹ̀ ìmá ẹni iṣẹ́ náyé ìmá wá sùn ẹ̀ ìmá tí
Imadorie. Aha. Ima eni no inedo. Na ye imaswen. Ye imaswen. Afewedo koyo afewedo bokian o. Afewedo from France. E do ni yawe kede na. Koyo obokian o. Egunwegbon o eni se magwalo. Na ye imaswen, ima ayaswen. Ima wa. Eni se 1 2 3 4 5. Ye ma do no. Ye ma rule no. Ye ma ta no. Eni edo aka o. E me eka. Goyin owo. Goyin eba. Goyin ha. Goyin ene. Goyin ise. Goyin. Go. Woo! Ukhu. Odi rien gbe na. Ago ime o. Maria be. Oh, Maria Bagmon. Maria be. Yo. Ima fidon. Edio no. Ma fidon. Ima ti kwa. Edio wa no. Ima na kwe. Edio wa no. Ima ria ogbe. Ima ria ogbe. Ya gari ma na ogbon ni se. Na ogbo agbo ni se. Ibani bi wa ima ria agbe. Ima ria ogbe. No. Maria agbe o. Imaria ogbe. No. Imi aria ogbi Imaria ogbe. Emi edo. Akobone do. Andre Amato Imade ogbe. Imbanso ogbe. Imaria ogbe ba mi. Andre Amato wa gbon ogbe so wa. Ogbe. Imarua geu. Andre Amato ya wo lo ni Imaruageu Emata Imasabave Wakobode Andre Amato wa gbere ya so wa Peter do tunde Imati ti kwa gbe Ima yuse gbe Ima fidon gbe Ima enakwe gbe Ima yiko gbe oko re o wa gbe ya so wa o sunde some of them Imati ti kwa gbe Imaru gbe Imari abe gbe Imadoriye rie gbe Uya o Ezobas Imagwe o Evata Una yimare o Magwe o Imasuen Matiti kwa Ima enakwe Ima he o Ima aro ribona Ma enakwe gbe imade gbe o Ona you Imasuen gbe Imario Ogoma gbe Mario Ogoma Marie Ogoma GH Mario Ogoma Maria Be gbe o saro Imasuen gbe Mafidon gbe Maria Be gbe Etosa Mado gbe Imaragbon Maragbon okay Imarabe Maria Be no Imarabe Maria Be gbe Ima Saibeve Ibeve Masaibeve gbe Ima no orun gbe wa o Mafidon gbe Etosa oya ewo no man give Mafidon wo Maria Be ha Imasuen ha Imade you no agbon gbe o Imade you why na he o why wan je ju Imade ye why Mande you no agbon ta o Imati ti ko no magi gbe so wa Robosa Imade owo Imade doba Imata na kie Imata na kie Mata na kie okay man no orun gbe wa
Okay, Roboso. Ovia, Manso, we Mansa do Eva, Mande, Mansogi, Mata, Mansagbon, you know, Maria B, Ria B, Ria B, That's a job. Maria B, but you know, Manso Bay, Imande, you know, Bay, Mafi don't Bay, Imadio Rova, Bay, that's a job. Fadi Omogbon. Imaria Egbe. Maria Egbe. Okay. Maria Egbe. Maria Egbe. Maria Egbe. Okay. Maria Ogbe. Okay. Imaria Ria. Ria. ROH. Imaria. Okay. Imaria Wa. Okay. Maria Wa. Ri. ROH. Maria Wa. Imadon you bay. Imaria Bill Bay. Imafidon Bay. Imado Bay. We are able to have 1, 2, 3, 4, 5, 6, 7. We are able. Okay, more. Adoge. Maso wo imande eva malele ewata iha Maria Bay na Maria agbon wa o eri owa no then Maria Roma Maria Ria Arohe Maria Ogoma Arohe kireba o ya ebo o ehan wo wagbe hion Debbie owo eva iha ena ise ehan gbe o ya ebo Robosa, imande na gbekie. Imande na gbekie. Imande no orugbe. Imande na gbekie. Okay. Now you know, Amato Owe, I love you. Call it Robosa. Imande abe. Abe. Abe no. And the Amato, what's your order, you know? If you were do of France, Maria Bay, well, if you were do, Imantity Qua, well, Wahia, in Wawa, Wallo Muladia, watch and wayo. Imadia Roma. Ima, in your funny way, where again I pastor, a word guy, 1965, in Imadia Botoa. Imaria Motoa. Oh, and even anyone. Kubani Miado! You also know about Naya Motoa. Oh, do. Enisa Redo. Enisa Redo, na ye Agbon one. Enisa Redo, na ye Agbon ya one. Agbon dédé, agbon roulé, agbon roulé. Agbon rien, et bien donc. Agbon. Menu ye le bo. La question. Goyi owo. Goyi eva. Goyi eha. Goyi ene. Goyi isen. Agbon. Goyi eha. Goyi. Okay o. Goyi. Goyi o. Goyi gone. Oh. Goyi gone. Agbon. Goyi me. Agbon ze. Wanta. Agbon la ho. Ediodon. Agbon dinrin. Ediowano. Agbon nava aji o. Agbon wan egbe. Wanta. Agbon orúkọ. Agbon orúkọ. Wíwé ni agbon ẹ̀. Agbon orúkọ.
Oh, Ojago Ibiedo. Larry Ibiedo. Agbon Dede. Okay. Agbon, okay, oh. Agbon Ze, you know. Agbon men, you know. Agbon. Ozebo Yiwa, Agbon. Only in Matave School, Matave Esuku. Agbon. Oni Edo. Obiedo. Larry. Agbon se Edo. Owe Bodisi. Oyaiwo. Amato. Agbon Laho, you know. Agbon Ze, Agbon Isalo, you know. Agbon Zagbon Eti. Oh! Oh, Andrew Amato, Amiano, and Muriwo. Oh, Andrew Amato, and Numurena. Agbon Zagbon Eti. Amata. Agbon Zagbon Eti. Ichado Sunday. Agbon Laho, Agbon Zeva, Agbon Salo. Oh, Sunday Agbon, Amato. Sunday Agbon Giaroye, Aroye, Aroh, Roye, Agbon Fo, you know, Agbon Giased, you know, Agbon Maoba, you know, Agbon Laho, Beo, Etiosa TV, Agbon Ma, you know, Agbon Salo, Agbon Salo, Wegbena, Agbon Zagbon T, o de Beladian, Agbon Wan Egbe, you know, Agbonta, my honey the Agbonta. It is of Ovia, Agbonfo, Agbonlaho, Agbon Rien, yea, Agbon Rien, what Agbona, when I Agbon Ye, Agbon Salo, Wegmo, Agbonga, okay, Yaiwo, and you know, Agbon Vare, yeah, Agbon Vare, Agbon Ware, which Agbon Diri, or Agbon Divi, they were Agbon Divi. And I know Agbon Zowanti, what a good idea. Agbon Dudu, they might only do Agbon Dudu. Ezobas, Agbon Time, you know, Agbon Ware, you know, Agbon Time again. Baba. Agbon Laho, Agbon Isalo, Beo, Friday, Moragbon. Agbon Yima, you know, Agbon Time, you know, Agbon Rien, ROH, free or rien, ROH. Agbon Ze, you know, Agbon Ogeva, Beo, Moragbon, Beo. In the monkey, Agbon Laho, Agbon Fu, Agbon Ze, Agbon Rien. Hey, Agbon Rien, the men of Bata, why you want Agbon? Mete Bata, Agbon Gassa do. Gassa dirty no. Okay, Agbon Gassa, the good one. Agbon Laho, to in the monkey, we have Robosa, Agbon Ze, Agbon Dede, Agbon Ze, me only Agbon Dede, no Pama home. Agbon Dede. That's it, Jazz. Agbon Diri, MW, okay. Agbon Wegbegbe, I want that. Agbon Wegbegbe, Agbon Ze, Agbon Polo, we are Mao, Agbon Time. That's it, Jazz. Bele Yakwa. Robosa, Agbon Neki, Agbon no Kei. Agbon no Kei. Okay. Saro, Agbon Wegbegbe, I want that on. Agbon Fu, the other Agbon Isalo, you know. If you were of France, okay, Agbon Isalo, Agbon Dimi, MW, Agbon Ze, Agbon Igaroji, Aroheyi, Agbon Igaroji.
okerebusa agboma wa ba oviedo enu wa ya gwolo la dia ya fe ya gbegbe gbari ha wa gbin ni agbon zo nechi ari ha wa gbon opobo di viedo ya agbon zagbon ti igbe ni ya ewo pa na ke Nigeria na ya na radio ba no meti ya yobo nyenye ma ewe ho moto ya zagbon ti radio o na agbon zagbon ti ba ya ewu ya so baba imaya obe de o wegben eni edo isen na ye ekh aya so owo is very high na isen ekhi aya so ekhi ekhi ekho ekhi aya so oko gege o na gugu do tu wa eni se na ye ekhi so ekhi mi na ekho wa ye oni ekhi Ikagbon. Oh, Ikagbon ma. Eki, goyi owo. Eki, goyi eba. Eni edodan ye eki gben. Goyi ha. Eki ya suwan. Goyi enam. Eki. Goyi insan. Goyi ehan. Goyi. Ho. Goyi. Ho. Goyi go. Tá mo go. Eko ayato. Eko ayato. Mami. Eko ayato. Ekato oni ma de gbon se ekato. Eko ayato. Eko utome. Bere. Eko obiye. Egazin. Eko obiye egazin. Eko obiye o. Enu ga ni bekin. Eko obiye. Enu ga ni ki. Megbe na eko obiye egazin. Ekwe oruhan. Ko. Eko oruse. Oh, sorry. Eko oruse. Mami, eko oruse. No ya gbe. Eko oruse. Abokin o. Obiagi ma no gbon. Lari obiedo. Eka gwosa. Okay. Eko gusa. Okay o. Egusa, magbe. Egusa KH Eko ma gbe. Lari obiedo egbe babo. Andre amato ekato, eko ayato. Wewe ni agbon me. Eko ayato. Eko oruse, gbe. Eko oruwa enwata. Eko yaiwo andre amato. Yaiwo. No ma gift eko yaiwo. Unagino ekigato. Magbe.
gato, what Yagmana, he magwalo, eki, my bet. Richard of Sunday, he calls Swahi, Swahi, H.I. Calls Swahi, he calls Sway H.I. He call Mama, he call Equasi. Oh, Equasi. Okay, Equasi. He call say, but we are Sunday. Ovia, he got all, Eke Boma, Eke Boma, Ekio we, oh, Manoni, Ekio we, okay, Mam, Yakao, okay, a choose a TV, Ekiwa, I want her, my Honda, Ekiwa, Ekio Mado, Ekiniki, Ekio Mado, oh, Magbe, Eko Sehi, Beo, Eko Tove, MW. Go Tove, go Tove, MW. Eko Wa, we are Giwa, Bay. Eko Wagwa, we have, Tunsa. Ezabas, Eka To, Eka Gwebo. Okay, oh. Ekori, they don't hear about only there. Ekori, oh. Ekori will say, yes, burning. When, Zobas. Adoge, Ekori, Ekowa. Oh, Ekori, oh, Ekowa, Eva, Eko man, Ekori, Eko Unyime, Abi, Eko Unyime, okay. Eko, Eko Wawe. Eko Wawe. My only the Eko Wawe. Okay. We have all. Debbie, boy, the big Eko say, boy, bunny again. Chassis jazz, Ekato, Eko Ayato, Eku. Why any guy? Any no? Eku. Okay, Eko Ayato, bed. Chassis jazz, bed. But don't hear a problem. Wow. Ule my hand, you know, Hunda again. Ule, you know, I remember area. And yeah, do it, son. Now, ye, Osas one. And yeah, do it, son. Now, ye, Osa. I can't remember you. The gag, but when you do it, son, now, ye, Osas one. Osa. And yeah, do it, son, now, ye, Osas one. Go here, wo. Go here, va. Go here, ha. Go here, then. Go in, son. Going, go. And I love all. Osa hon, Osa man, Osa kwe, Osa raw, Osa to hame, Osa deba me. Amen. I love all ye. Okay. I born. Nearly of ya, Osa the Lord bay, I roll, Osa Suvan bay, Osa Keduwa bay, Osa Zuwa bay, Osa home bay, Joano. Larry of Yedu, Osa Suyi, Jono, Osa hon, Osa Yomori, Osa Ze, Sazuwa bay. Amato, Sa Suvan, Jono, Sa Gona, Jono, Sa Muiben, Osa Macon, Sa Sugi, well, Ezabat, Osa Enakwe, Jono. Society, you know, Usayeme, Webman, okay? Usayeme, you know, Sarieme, you can't correct either as Obas.
usa rieme usa rieme aro heche no paga igbon ria usa rieme usi ari I emi ati usa tv usa se idio no sa audio sa mudia me sa robo usa magbe usa wa o ni obonu ati usa ona yino usa ugwe idio no sa sogi sa robo idio no ya that's jazz usa ze usa souvent usa menze usa de ba me gbe adoge usa yemori usa suji oge usa dolo usa gie usa nyande usa gbovu gbere ya o usunde usa eti usa mankwe usa duwa usa souvent usa giato mata efewedo France sa yemori efewedo France sa mankon efewedo France sa rose usa rose avanta na hen de okay Debbie usa tie moto agbe ma wa gbafo ya ebo fo boni ahia o ayi gbe kan o ya fo na eni do ise na ye idu suen idu eni do ise na ye idu suen idu eni do ise na ye idu suen idu aya suen idu ela ye goyi owo goyi eva goyi ha goyi eden goyi insan goyi ha goyi ho ho goyi ho ho goyi ho ho goyi idu goyi go in the University of Nigeria manati idu University of Nigeria suka idu eje do isena yidu suga idubo owo idugbo eva idusuyi ha idumo yi idume uyi idupaye idusoyen oko ologo kere upon rin egbe aigbe iwedo lari iduware owo idumagbe eva ya iwo ona yino idu eriye idu agbon idu ya iwo amato idu won yi ugbe idu sogi ugbe idu oze ugbe egbe hawo etiosa idurase okay idugbo iduosa idu sogi idu soma ya efewedo France idugbo wa idugbo okay ovia idugie idubo idunige idusogie ya iwo dijado sunde idusuyi eyono iduoze eyono ya iwo zobas idusogie iduwonyi idusuyi gbe adoge idumu my Hyundai ni idumu okay idugbo me okay idubo ihoni idusuyi ihoni ya ni rowa eni wan rowa idu wa ya iwo okubonia opa na ike o ofo opa na ike obun o ona ye ni Ukhu na do twa igbe na ye last one wegben Ukhu na do twa igbe
na ye last one la wa la wa Elias when Ukhu na do twa ya ve yo ni yo bo wa Elias when ya la ọ̀nà yóò kìkì wọ́n la nánàmì la gíà òkó la Edo òkó la Lagos la Edo èyí wà lọ Ukhu igbe kuna do twa igbe na ye laso la ya so bia etu Ukhu ya igbe bankwalo gege o agogo ato igbe agbalowo o eni wan ni lo wa Ukhu na do twa igbe gege aisan igbe ha la gbenu goyi owo goyi eva goyi ha goyi eden goyi se goyi go Laumogun Lamogun ta Laumogun mami Laumogun la obo la labo la obo mami la oloke la loke la ogiesan la gesan la egite la otose mami oko la oviwa la oviwa oni otu e na oge edogi ewo kabwa odi egbe ko la oviwa la ovieze oduwa de la ovieze la vieze la vieze o no die la dankiri la vieze la idu la du la idu la ogele la ogele ya yo ni Ukhu na uli hapo ya ye no la ogele ọwa o ọjade ga ọwa ọrọbụsa la Ukhu la Ukhu ọrọbụ na la Ukhu o magbe o amato la loke la oloke la gisa la ogiesan wie pon la bo la obo la do la odo la do la mogun la umogun la kun la okun la tose la otose la gite la egite la iso la iso yo no gboni la iso ya ye bi yo gi ami oto ni la iso okay we have amatu etunsa la mogun la umogun la gisan la ogiesan la loke la oloke la bo la obo la gẹ̀mẹ̀ ìmọ̀ ẹ̀hún ní dẹ la gẹ̀mẹ̀ látọ̀sẹ̀ la ọ̀tọ̀sẹ̀ òyà ẹ̀wọ̀ rọ́bùsà la mọ̀gíù la mọ̀gíù ọ̀tẹ̀ àgbẹ̀ la mọ̀gíù ọ̀bíà la ọ̀bíẹ́zẹ̀ la mọ̀gùn la ìṣò la ọ̀tọ̀sẹ̀ la ìrìẹ̀ ẹ̀mọ́ta bẹ́ẹ̀ ní la ìrìẹ̀
Labun àbí Laobo, La lókè, La olókè, Lágbàga, Ẹ̀wọ̀ntà, máa ń ní dẹ, Lámùdíà, Ẹ̀wọ̀ntà, máa ń ní dẹ. Okay, Usaro, Usakwe, Usaro, Usasenaga, Usagi, Usama, Oghe Naka Gbengbirani. Odangino, Lámògùn, Láìkì, Láyìkì, La olókè, La reva, máa ń ní dẹ. Láàrin ọba Ẹ̀wọ̀ntà máa ń ní dẹ. Láìvie, okay, ìyá ẹ̀wọ̀. Robusta, Lámògìe, Ẹ̀zọ́bà, Lámògùn, Lávieze, Látọ̀sẹ̀, Lálókè, Lákùn, Lábo, Lágẹ̀sán, Lágìtẹ̀, máa rí ẹ̀mẹ̀nùkà o, first letter wà rí ẹ̀yà yìí, ọ̀nà ọ̀pá ìkẹ̀wọ̀, Ẹ̀zọ́bà, the first letter. Robusta, Láàbò, òyà ẹ̀wọ̀ Láàbò. Ẹ̀fẹ̀wẹ̀dó of France, Lámògùn, Lávieze, Lágẹ̀wọ̀n, Ìbíyàsẹ̀nùdó, Lágẹ̀wọ̀n, Látọ̀sẹ̀, Lákàn, Lákàn, okay, Láògèlè, Látọ̀sẹ̀ again, Láméhì, ibi orí, wàgì, Láhẹ̀, Lámòsùn, èdèọ̀nà Láòvieze, òyà ẹ̀wọ̀ Ẹ̀fẹ̀wẹ̀dó of France, Ouiando de France, Robusta, Lavorare, máa ń rí o, Lavorare, Ẹ̀fẹ̀wẹ̀dó, Lámẹ́kàn, èdèọ̀nà, Lámòsùn, èdèọ̀nà, Láéméhì, èdèọ̀nà, náà lórí ẹ̀, first letter. The first letter nọ̀rọ̀ ẹ̀ letter no cow, ìrìnàwákà gbẹ́, òun náà o, àánà o, yìí náà o, àyẹ̀bí ẹ̀kọ́. Lámògùn, Lálókè, Lágẹ̀sán, Láògẹ̀sán, Lávieze, àyẹ̀bí àbẹ̀ òun náà àyẹ̀bí ẹ̀fọ́. Lórí ẹ̀fọ́ ẹ̀náyìíta ẹ̀máwìn dẹ̀mú Lámògùn, wọ́n yẹ mọ̀gùn, Lámògùn, Láòvieze, Láògẹ̀sán, ìdí wà náà. Àwẹ̀gbọ́ àyẹ̀ náà, wàhíà bẹ̀ wà wó yẹ́dọ̀ yàrá rí inú ọwọ́ta lọ́yà fẹ́ wà búngbò ayé tí ìsò níwàyà ìkásò níwà nẹ́sẹ̀ o wà á mà wà kí wà só wà o sábà fi hàn gbó wa náà ké France rẹ ọbẹ̀ wà bó kí wọ́n o òṣìlẹ̀ wọ́ bẹ́ẹ̀ rẹ o ẹ̀ẹ́dẹ́gbọ̀n ẹ̀zẹ̀ ibi náà ó fi ẹ̀wọ̀ bẹ́ẹ̀ bàgbé adì yín àná máa rí ẹ̀mí àdìmá o fẹ́sọ̀ gé máa rí ẹ̀ náà yí máa nà rí Holland máa rí kébì wọn bẹ́ẹ̀ máa gbé ẹ̀ náà ọ̀wí àdó kàmíà ìmà nẹ́míà o ẹni wọ́n á nìrò wà ìhárá ògé rà àdọ́bà ìwé àwà ìkí ń gbà àwẹ̀sẹ̀ wọn náà yàrá yà o ọgbà fi hàn gbó wọ̀yà wàyà fẹ́ yà pẹ̀ ọ̀gí ẹ̀dúzọ̀ ànákọ̀ àárín ìgbà mi ọ̀hún sàlọ́bà náà àgọ́ sàlọ́bà àìrí ẹ̀dẹ́ Wednesday ẹ̀ mà áyì àgbẹ̀ bọ́ pastoral counseling ibùdó ọ̀gẹ́ ògé òhun sà ẹ̀dẹ́ Wednesday ọ̀ ti sẹ́dẹ̀rẹ̀ ọ̀sàbàdé bàwà o oṣù wà á fẹ́ kó fi mọ́tò wà á bẹ́gbẹ́ o àmọ́ ìkẹyìn pààyẹ ráyì sábà náà mi máa yà fẹ́ fáwọn o ìṣe wà kí ó gbé o bye bye.